ìyá olómi òun ṣe ti ẹ ó lọ. Kí ló dé tó jẹ́ pé àwọn èèyàn máa ń fi nǹkan ṣe àwọn? Kò dá kéèyàn máa ṣe ohun àwọn láyé yìí. Ó tún wá ṣe títí títí, ó tún wá jẹ́ àwọn omi. Ó mú mi rántí ọ̀rọ̀ Yorùbá kan tó sọ pé ire ló pé, ìkà ò pé. Bí èèyàn bá ṣe ire, ire máa ń bomi lè. Bí èèyàn bá dẹ̀ ṣe ìkà náà, ìkà máa bí oníkà ni. Ọlọ́run ló mọ orú ọ̀run tó ń wà lọ́hùn sí. Àwọn obìnrin ni wọ́n máa máa rọjú ní tàbí kí ló wà lè tó yẹn? Kí ló dé tó yẹn? Kí ló dé? Kí ló dé tó à ń wálé ayé máa yà? Ìgbà mo tiẹ̀ gbọ́kú ẹ̀ gan. Wàhálà ń ṣe lẹnu yà mí pé àbí ìyá olómi kan àbí èrí nǹkan kan. Ó ti parí iṣẹ́ tiẹ̀ nìyẹn. Àkùtúkú ẹ̀ lọ́nà òun. Ó ga o. Ọ̀rọ̀ ẹ̀ náà ṣe ń sọ yìí. Kò sẹ́ni tí ò mọ̀ ládùúgbò yìí. Ipe ń ṣàwọn omi gbogbo nǹkan ló lé mọ́ lára.